Lexus ES330 yìí òun ni wọ́n pè mí fún. Mo bá wọn change fuse box ẹ̀. Ìgbà tó pè mí wọ́n ní tó bá tan AC ó máa ń cut fuse, ó máa ń cut fuse. So wáyà tó bá wọn ṣe tẹ́lẹ̀ ó kọ́ ka fuse tó thick sí, ó ka wáyà tó thick sí ẹnu fuse, ó bá wọn fuse ẹnu ẹ̀, òun ló jẹ́ kí fuse box yìí burn báyìí. So kò dẹ̀ sí àní-àní, àwọn ní láti replace odidi fuse box yìí. So mo ti wá bá wọn gate mi, mo ti replace ẹ̀, mo ti fi sí. So mo fẹ́ mọ nǹkan tó fi ń cut fuse, mo wá fi fuse mi sí. So mo fẹ́ test ẹ̀ báyìí, mo ti tan báyìí. Ó ti cut fuse, ó ti cut fuse yẹn. Ó ti cut fuse yẹn. So mo fẹ́ mọ ibi tí problem yẹn ti ń wá. Àwọn ní láti pa. Kì í yọ wáyà compressor ẹ̀ lẹ̀. So mo máa change fuse ẹ̀, máa fi fuse mi sí inú fuse box yẹn sìn láti mọ ibi tí fault yẹn ti ń wá. So fuse mi lè báyìí. So àyè pé kò cut mọ́ báyìí, kò cut mọ́ báyìí, ó ti dúró, ó ti off ẹ̀, mo ti tan, ó ti dúró báyìí. Which means pé compressor yẹn ló ti ní fault. Coil compressor yẹn ló ti ní fault. Coil compressor wá sí. Ìjọba máa change, àbí kó change complete compressor. So ibẹ̀ ni problem ẹ wà.